wa fanta oli olorun ani tolorun si wa latorun lori da wa pelu irorun adupe atope da fo ba olorun se wa fanta oli olorun ani tolorun si wa latorun lori da abi ya la la mi koli di Corona,
ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة
magipirata mene o wapadila o magipirata mene o wapadila o wa Allah wa sewon ali ngba to ra ba ti sarai fa adamata nto ra won wa fa adama ni woni a shaitan wa fe bere sere lati ja si pe won ni to lohun fa adama mu wa fe ku won adama mu a shaitan le so ba gbese de ni ma hale a shaitanu a shaitan e ba fe bere se ma hale ya idukul fakira ya ma daru bayin pe Olorun tin so pe bakan yo so ilo si ni o iwa adam mi te nbe nbe o lo e pada lo si nbe o e re ne ba gbe nbe e re ne ba so nbe e re bi e re bi ka rara kan be te fe ma ba so ro nbe a ka gbe yin ju be ke ma be nbe shetan ma se wa si shetan yi ma deru si ba yen ni wa ya burukum bil fahsha shaytanu ya idukum al fakira ma hale mbi te wa yo e gbe be ko gbadun e to si ju te gbe le lo tori ke bi te wa yi ke saye kata ma be nbe te yo fa ya bale lo lori gbo nte pupo so yi ko fe ko ma lo titi ni Fe ni ni ha gbo ni te ko so na nbe olorun to da yi lẹ́yìn bẹ́ẹ̀ wọ́n yá mú ọkùnrin bílá àṣà yá ma parí láṣẹ pé ìbàjẹ́ lọ́dá nítorí yìí iṣẹ́ tí ń bẹ lọ́dọ̀ òun náà tí ó sórí ibú yọ ọmọ wẹ́ẹ̀dẹ̀ fúnra wọ́lọ́hùn yàrá ìdùkọ́ ọmọge fi àtà àmì òun wà mọ nǹkan méjì ńfi ń bẹ̀rù báyìí bí tó ti sẹ̀rù bá bàbá aláwa ádám báyìí ní dẹ́rù bá wọn náà lọ́wọ́ ní sí pé aṣèjọ́ ni yẹ dókùnmọ̀ ìfàkàrà tí kòrán náà lẹ́wà gbọ́kànlé ni sọ́nà òun náà dáhà gbọ́kànlé ni ṣé máa lò bẹ́ẹ̀ tí ń lò náà ni yọ́tẹ̀ ti ń bẹ́ẹ̀ yẹ pààrọ̀ aṣọ yọ́tẹ̀ ti ń bẹ́ẹ̀ yẹ lówó lọ́wọ́ yọ́tẹ̀ ti ń bẹ́ẹ̀ yẹ yé èèyàn yọ́tẹ̀ ti ń bẹ́ẹ̀ yẹ nìkó tiẹ̀ mà pé yẹn bọ̀ àṣetáàlì ni máa dẹ́rọ sí báyà gbogbo ọlọ́lá mọ̀nà mọ̀nà tó bá ná ó padà dolo sí padà ní ṣetáàlì ní pọ́ lásẹ̀ wọn. ọ̀yà àmúrò kan bí bá àṣà ì. ọ̀yà ni wọ́n ti máa pa yín lásẹ̀ gbogbo ńtọ́lọ̀ ní ẹ̀mẹ́sì ṣetáàlì ọmọ sọ fún ẹ pé ẹ rí gẹ̀ tó ń lọ yọ ẹ kọ lọ tó ṣe. ṣetáàlì ni wọ́n máa sọ fún yín pé kò sí nǹkan kan ká aba ti fọgbọ́n sí. aba ti fọgbọ́n sí aba dọ́gbọ́n sí ta wórí èèyàn àti kéèyàn mọ́ra wọn. ọ̀nà àwọn sọ fún wa pé ìkẹlẹ́ ọba tòde òní mu. ọ̀nà ni wọ́n sọ fún ẹgbẹ́ ẹ̀ lọ́ọ́ gbájú ẹ̀. ọ̀nà ni ó tẹ̀ máa sọ̀rọ̀ èké. ọ̀nà ni ó tẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀yìn. tẹ́lá ti ní ẹ̀lọ́ wá gbọ́ta wá ó ní tuntun lọ́dọ̀ wọn. gbogbo tí jẹ́ nǹkan àdọ̀tí tọ́lọ́wọ́ ọ̀fẹ́. wàláhù yàrá ìdùnkọ́ màgìfì àtà ọ̀mẹ́ ọ̀wà bọ́dílà. àṣẹ̀kọ́ mi gbé nǹkan méjì kalẹ̀ àrùn náà sì gbé nǹkan méjì kalẹ̀. méjì tọ́lọ́ mi pé yàrá ìdùnkọ́ màgìfì àtà ọ̀mẹ́ ara gbogbo tẹ́ ẹ ti ṣe tọ́ dáa ni tẹ́ bá tún pè mí ọlọ́run náà ní jọlọ́run ń forí jì. ẹ wàbọ̀dìlà tẹ ẹ bá ti kó nu ìbàjẹ́ yẹn ẹ padà dẹni ọlá kún ọlá rẹ. wàlọ́ wá sí òní àlè mọ́ wàlọ́ wá sí òní àlè. ọlọ́run ló sì gba ìní mà ọmọ ìṣesí ẹni ẹ̀kọ́ kan wa ọmọ ìbí abáde ọmọ ìbí tábàdé. àṣetáàlì ni máa dẹrù nǹkan méjì báyàn àní ìwọ ọmọwọrì bó o bá fi lè ná òun tó sì bọ̀ díẹ̀ díẹ̀ nù. bẹ́ẹ̀ ni bó o bá sì ti ń lọ láti ìwọ sáà máa ṣe tọ́lọ́wọ́n òfẹ́ máa ṣe tọ́lọ́wọ́n ọba kọ̀ gbogbo ẹ̀ ni kó o máa mú ṣe níṣẹ́. méjèèjì náà làṣẹ ìdáni ó mọ làákalẹ̀ fáwọn ọlọ́lá wípé àwọn èṣù tẹ́ ẹ gbọ́ àwọn gbogbo nǹkan tẹ́ ẹ sà mọ́ra wọn tó pe ídé pọ̀ ọ̀la bẹ́ẹ̀ bá k
kọtẹ ba si won mo be ba kọtẹ ba se ti won mo won pada gbo lana lowo yin be na lọlọwọ wa si nsadehun nkan meji na fun wa bi pe be ba ti tuba gbogbo eyin te gbe be te wa gbogbo ona te wo ko si te bi debi te de be ba ti pada ọlọwọ ba sadehun aforije fun yin be na si ni olade lero bi pe asetani lo gbe fun yin ọlọwọ bo tun wa pada wa gbe fun yin tori pe ọlọwọ ọmọ ba leke ola ohun lo gbaye leni ti ma jade lola ki sa setani tẹ̀lé jésù pápẹ́ ní ṣetán ló máa dáhà padà kú lọ́gbà àdẹ̀rà àtọwọn àjìyàwó ẹ̀ nígbà wọn kú lọ́gbà àdẹ̀rà látara yẹ̀rí dokúnmẹ̀lẹ̀ fakara wọ́yẹ̀ àmúrùkúnmẹ̀lẹ̀ fàṣà ẹ̀ wọ́n pa àṣì tó ṣe fún wọn ládàmà wá rí pé kò sí tó kù ní máa gbọ́dọ̀ bá ní sàlámúlá àǹfọ̀sàlẹ́nì wáyé lámọ́tà kìfẹ́rẹ́ lanakunna nabina al-khasiri wala bana salamna afusana wa illa mutaghfilana wa tarhamna lanakunna nabina al-khasiri ada won lo ba pe ye idukun ba ke fe minni wa fadila fa adama o mo adama ni kgodo ntin wi na ti awe robbana salamna anfusana mo man di rebe fodo won je wese fodo on be en lam te gfirda ana to ba fori ji wa wa salamna ko si sanu wa do ajo si to ko si fun me pe ya amkolla to ba to ba gbadura na wole ana ko na ama benenu en ti ofo gbole ngba lo si de sale pe ya e do kun ba ko fara bi ti un gbe ala no gba fori yen abi won olohun e si ye wo fa nilan no ba fo na kun ola re wallahu wasi'un alim won ko ba na mo gba ni ma latara gogo se si mi ko kan aida fi suratil a'rafi da lo won suratul a'rafi ala won don salaye fun won esin waju pe kun inna ma harrama rabbi al-fawaisha ma dhahara minha wa ma batana wal isma wal baqiya bi ghayri al-haqqi wa an tushriku billahi ma lam yunazzil bihi sultana wa an taqulu ala allahi ma la ta'lamu فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ أَفَوْفَ رَبَّ وَنَا دِبِتَ أَبَدِي إِنَّا دَقْتَ فَفَوْفَ تِتِي أَنَا وَرْدِي لَا يَدَوْا نِبِنَ وَلَا وَادِي إِنَّا سَيْتَانِ رِبُقُوا وَمُنْ قُوَى لَنْكُوِنْ تِيهُ دَنِي بَبَيَا أَمَا تَوْتِمُمُ أَقْيَايِنِي ama pe agbere sise ama pe ayi ni oro so ku so oro te ara won ni to ye pe gbogbo te ba se yi o te ba ti le pada ye ido kun ba ko fura ta mo da ye pada se ni mo forijin afadilla e de ni adalona gbogbo nta nke hehe yi ara no won pada so wa de ni ti o won pada ke to won sa no re kul inna ma harrama rabbi al fawa ana wa jibril so fa nabi ka nabi no so fa won yan en man arama rabbi al fawaisha ara no gba won ka tin dia mo ese gba won ka baje ara no se lewo ma zahara minha wa wa yito ha ninu awon ese na ilote ilote mbelekun gbogbo kadi ka soso kuso ka fe lu so ntuwa ara no gbogbo nkan be ese ni o eyi to han nu ese yi ara mo se le wo fun yi wa ma ba dona eyi to pa ma nu ese awon na le gege bi sina awon wa ko meje jijo ma sahara mi le ha won tin gbe ese na na won tin se fa ni sin wa ma ba dona atan tin se se pe e wa ni mi atan tin fi ha atan tin gbe te jade
wọ̀lẹ̀ yín ṣe báyìí àtàwọn ẹ̀sẹ̀ míì pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ wọ̀lẹ̀ bá dé àti táwọn tí ń jẹ́dá àwọn ọ̀rọ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀ fún ọ̀rọ̀ tí ọ̀tọ́ láti máa sọ lẹ́yìn tọ́lọ́wọ̀ ò ṣe é lẹ́tọ̀ọ́ láti máa sọ nínú ọ̀rọ̀ àti ìṣẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run Kọ̀rẹ́ ni kalẹ̀ fún wọn tí ń jẹ́ bí ọ̀rọ̀ bí kọ̀rẹ́ ni ọ̀rọ̀ ọ̀run ni. Tí wọ́n kà tún máa ra àwọn àṣẹ rẹ̀ wọ́n lọ́kọ̀dọ̀ ọlọ́run. Tí ká gbá àwẹ̀ jáṣẹ́ àtọ̀dọ̀ ọlọ́run, ọlọ́run ò sọ̀rọ̀ ẹbọ kò sọ kalẹ̀ pé ẹbọ o. Ìdá máa gbé ẹ̀sẹ̀ àbáláyé. Kò sẹ́sẹ̀ àbáláyé kan. Ìsìláàmù lẹ̀sẹ̀ àbáláyé. Àrísọ̀ gbogbo àwọn ànẹ́bí ọlọ́run kọ̀ ọ̀kan ìsìláàmù ni wọ́n máa ń bá bàrà kó tó kà ànẹ́bí àmàkàmbàtì. ọ̀sáwí jẹ́ àwọn ìjìnlẹ̀ ẹ̀bọ̀ mi ọ̀dà àbọ́lọ́run náà ní ẹ̀mọ́ ṣe tẹ́lẹ̀ wà ní ẹ̀mọ́ sì má. wà á tún sí ní kú bí láì máa láfúyùn náà sí níbi ìṣòlì tọ́lá. àti ká fi ẹbọ lẹ́mọ́sẹ̀ ẹbọ gbogbo wọ̀nyí ọlọ́run mú ìdí ọ̀rọ̀ kan wá lórí ẹ̀ tá a fi lè mọ̀ pé ẹ̀sìn lòun náà. gbogbo ẹlẹ́bọ̀ ò lérí wò lẹ́rí kankan tó fi di ẹbọ wọn múlẹ̀ ẹ̀sìn aláìkú ọdún aláàlá ní máa láàbàlá. àtàkùlù aláìláì máa láàtàlà mọ́ wà á tàkùlù aláàlá ní máa láàtàlà mọ́. akẹ́kọ̀ọ́ wa sọ nǹkan tí a rí díẹ̀ sọ́lọ̀ láà ní màá gbá rẹ̀ ẹ̀rọ ní ìjìnlẹ̀ sí gbogbo nǹkan wọ̀nyí ìwọ̀rọ̀ jẹ́. wọ̀lẹ́kùnlé ọmọdé àjàló. ẹ ká sọ fẹ́gá lẹ́la lákẹ́rẹ́ aláàárọ̀ àbíkẹ́ ẹgbẹ́ irọ́ ká wá tí ò lẹ́sẹ̀lẹ̀ gbogbo wọ̀nyẹn ní ìná etí bí náà ní àfọwọ́fà twice ti bí àfọwọ́fà ẹ̀ máa retí àdáwò lẹ́yìn àdáwò ẹ̀ máa retí ìbínú ọ̀rọ̀. gbogbo ìjọ kọ̀ọ̀kan lọ́lẹ́ àjàlú ìtẹ̀ gbogbo ànẹ́bí ọlọ́run kọ̀ọ̀kan ta ara àwọn ìjọ kọ̀ọ̀kan sí wọ́n wáyé wọ́n lákòókò wọn wọ́n kò mẹ́. wọ̀nyíṣẹ́ jẹ́ àjálù. lóhùn wáyé wọ́n lákòókò tiẹ̀ ọlọ́ lóòótọ́ wáyé bíi sọ́ọ́líhù bíi sùlẹ́mà nàbí dáúdà gbogbo ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan wọ́n wá pẹ̀lú àwọn ta ara wọn sí wọ́n lákòókò wọn wọ́n lọ bẹ́ẹ̀. ọ̀ṣà já àjálù hó. lákòókò tiwa náà bá dé. láyà síta fi hàn náṣà àtàwọn wà láyà síta gidi mọ́. wákàtí ká lè fi lọ́ra fún a sì lè kánjú ká lọ kásìkò náà tó lé. yaba ni a. ọlọ́run mọ̀ kó wá máa nẹ́bẹ̀ ádámà. ìmọ̀ ayá ti ànákò rọ̀ṣùlọ́ mi kọ́ yàgò súnà aláìkò ayá ti ìfàmọ́ni tàbọ̀ wá sílá. ọ̀là ọ̀bọ̀ ní alẹ́ ẹ̀mẹ̀ ọ̀là ọ̀yà sẹ́nu. ara ẹni bá ti mú méjì wá ṣáájú nípa ádámà pé bẹ́ẹ̀ bá ṣe bàjẹ́ ẹ̀rọ ni ẹ ká gbogbo bẹ́ẹ̀ bá ṣe dáadáa ẹ sì gbẹ̀san tá a sọ fún ádámà pé dọ́ọ̀mà pé ọ̀tá rẹ ẹni ṣètọ́nù ń sì ń jọta ìyàwó rẹ náà. àtàdó àtàṣe fún ọ̀rọ̀ wọn ṣàlàyé fún wa pé gbogbo nǹkan ṣètọ́nù àti ádámà wọn fi ṣe ara wọn. ọ̀rọ̀ wọn fẹ́ ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. yàbá ni ádámà. ọ̀rọ̀ wọn kò wọ́n máa nẹ́bẹ̀ ádámà. ìmọ̀ ayá ti yá nápò rọ̀ṣùlọ́ mi kọ́. tọ́ba wà lórí àìdáka tọ́ba wà ní kó rí òjíṣẹ́ kan nínú yín náà tọ́ba wà bọ̀ pé tó ń ṣe ìkọ̀dá. yàkú súná alẹ́ ìkọmọ̀ ayá ti. tí wọ́n ń ṣàlàyé fún ọ tí ń fọ̀ràn ọlọ́run bọ́ pé igbó tó ń mú yìí kò ní lábọ̀. o ti ń to ìkọlẹ̀ ọlọ́run ní àtò. yàkú súná alẹ́ ìkọ̀ mọ̀ ayá ti. ọtí tó ń mú yìí kò ní lábọ̀ ẹnìkan ò mú rí kó dìtàn rí. ṣìnà tó ń ṣe yìí kò ní lábọ̀ ìgbẹ̀yìn rẹ̀ ó padà dídí sọ́ọ̀tì rẹ̀. irọ́ tó ń gbà yìí kò ní lábọ̀ ó padà dídí sọ́ọ̀tì rẹ̀ kì í lábọ̀ rè. gbogbo sẹ́kọ̀ọ̀kan tí ọ̀dà tọ́wárẹ́lẹ́dẹ̀ẹ́rẹ́ ti ń ṣàlàyé fún
abaraayi abinuwaayi ɛri kɔlɔn tí o baara nsɛ si yɛ ele de yɛrɛ nani ɔra njɛ tí o ta awo de bi ɔba awo egbe yɛrɛ sɔrɔ awo de bi nani ba awo egbe yɛrɛ sɔrɔ pé edi wòlò masala kéne nakun n'a yà ni ba nakun so le ma wọ jolo dun. Ṣé ìgbà wàjú ló dò wà wọn láyà ṣeun? Bísílẹ̀ máa nà ti bọ̀ fàtà bẹ sẹ́mi láyé ká mi ń kéwòlè ha. Òun ni ká la fún bọ́ lójú ọrẹ ni àwọn yóò kú ọ̀gbọ́ akọ́tẹ̀lẹ́tẹ̀ máa nà wọn ọ̀gbọ́n táwọn lè gbé sọ. Wá sí wọn òsìwúlò fúsúlẹ̀ yìí máa nà. Òsìwúlò fúsúlẹ̀ yìí máa nà torí ká wúre gbé léde ẹni náà lọ́rọ́ sí. Tọ́lá máa ń kú àti ọ̀dà tọ́lá máa rẹ́ ní rẹ̀ kí léde rẹ̀ kẹ́tí máa ń ṣàlàyé gan. Bẹ́ẹ̀ tó ń ṣe yóò ní lábọ̀. Bàbá ni ìtàkọ́ padà níbi irú bẹ́ẹ̀ tọ́bẹ̀rù ọlọ́run. Wá a sì lára. Wọ́n padà wá ṣàtúnṣe gbogbo àìdá tí ń bá bọ̀ ní tí ọba padà ṣe é máa. Wàlá ká òfò ní alẹ́ ìhẹ́ ìmọ̀wọ́lá ọ̀hún ní àwọn ọ̀sán. Ọ̀rọ̀ ní ìgbésẹ̀ ibi tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò ní síbẹ̀ rú fún. Àdìkẹ́ àmà ti ń lọ kò ní síbẹ̀ níjẹ́ fún. Wàlá Padà fàbọ̀ sí náà nínú ọlọ́run èyí ń ṣe dédé Adam àti Ṣèyítọ́ọ̀nù. Wùlẹ̀ àyíká ṣe ààbò náà yòó fi ha sáré tó. Ara ńlá aránsáṣá Adam pé wá àṣì tá a ṣe fún ọ̀yìn lòó. Nígbà níbi Adam padà wá lọ wá sí náà ó sì bẹ̀rù ọlọ́run wà sílá. Ó padà wá ṣàtúnṣe iṣẹ́ rẹ̀ pẹ̀rọ balẹ̀ ṣàrẹ́mọ́ná àǹfọ̀ṣàyá. Wàyí la mọ̀ Ọlọ́run ti gba tutu wa rẹ̀. Ànábì Ádámà babalá bàbá wa tó ti tẹ̀lé ṣe ìdáni jọ́gi ní àná tó sì padà ọlọ́run ọba sì gba tutu bá rẹ̀. Ọba mi náà tún wá ń bá ìwọ ọba ànábì Ádámà náà sọ̀rọ̀ wípé gbogbo ẹ̀yin ọba ànábì Ádámà táwọn àbá ń wí lọ́tún tí wọ́n ń wí lọ́sì fún yín tẹ ẹ̀kọ́ tẹ ẹ̀gbọ́ tẹ lábọ́ àwo ni tí bá wọn lọmọjọ́ wo ni kí ni ó bá mi sọ bá ń ti ń bá yín sọ bẹ́ẹ̀ bá gbẹ́rù gbọ́n rí bẹ́ẹ̀ gbogbo yín pátálá tó kéde nínú pandemic rẹ̀ kù sí. Àwọn lẹ́sìn iná ká sàbùn ìhárá ti dá èyí ń tọ́ka lórí àṣẹjìtọ́nù wọ́stẹ́gbà. Òun ló gbẹ́rù gbọ́n rí pé ní ọ̀rọ̀ bá jẹ́ àwọn ẹ̀ṣẹ́ tí ó máa ṣe sádámà ni ó máa wá ẹni tá a máa bá ti kó jọ́jọ́ rí. Gbọ́dọ̀ wọ́n bá sì gbé tí ó bá rán ṣẹṣẹ ni tó ga tó tóbi ẹni tí ó fojú di nu yóò fojú di nu. Ó fojú di Ádámà bá ẹni tí wọ́n fẹ́ràn fẹ́ jọ́jọ́ rí. Tọ́hún débẹ̀ ká tọ́hún tó gba pé ṣé nǹkan oṣù gidi tí ó fi ọ́ ṣe nìyí. Àwọn agbọ́ àṣetì ẹláwàá tẹ̀lé wọlé àwàá tẹ̀lé bá fún wọ́n ṣẹ́kí bá wọ́n bá rẹ̀. Ó ṣe kán kíná sa Ádámà ó ṣe kiri máńkà yìí. Wùlẹ́ àyíká sí ààbò náà ni ó ń fi àṣà nínú. Látara ìmọ̀ wọn ara tí ṣètọ́nù ṣe ọ̀dẹ̀ ìrò náà. Yàhárù lẹ̀ àbùn Ọ̀yá sí ìmàlíkà tó ní àkóràn. Ọ̀yá sí ìmàlíkà tó ní àkóràn. Wàhálà dàbọ̀lá àbáàrí. Ọ̀yá níta máa ń kọ̀dà omi àyẹ̀kọ́ náà. Ọ̀yá níta máa ń kọ̀dà omi àyẹ̀kọ́ náà. Àzàdà ọ̀dà ẹ̀kàfà àlẹ́yìn ọ̀kọ́dé tàmàlẹ̀ ọ̀kọ́dọ̀ òbí àyẹ̀kọ́ náà. Ọ̀kọ́dé tàmàlẹ̀ ọ̀kọ́dọ̀ òbí àyẹ̀kọ́ náà.
ويذكرنا الله تعالى
فخرج أبويكم من الجنة يزهون هما لباسهما ليريهما صوتهما إنه يراكم هو قبيله من حيث لا ترونه ناجينا الشياطين أولياء للذين لا يؤمنون وإذا فعلوا فاحشة قالوا وجدنا عليها آبانا والله أمرنا بها قل إن الله لا يأمر بالفحشاء لا يبطننكم الشيطان قال لك الشيطان قال لك ما يقول لك انا اين واكياف قد ربا الله قد يعيق ونوهم اما واجيونا كما اخرج ابويكم من الجنة كما اخرج ابويكم من الجنة كما اخرج يَسِيُهَنِهُمَا لِبَاسَهُمَا أَسِيَا هُمَيَيْجِ تَلَمْبُ أَفَسِرِنَا يَا أَمُوَا إِمْقَوْا بِيُوَا تُلِيُوَامُ أَسِرِ تَلَمْفِي بُوَا أُفَسِرِنَا فَيْهِ أَسِرِ يِكِنِي كَيْسَا سَوْا أَسِرِ يَمَارْ بَيْبِي كُسِرَامُ أَسِرِ يَمَارْ بَيْبِي كُسِرِي أَسِرِ يَمَارْ بَيْبِي كُسُمْبَي asire ma gbebi ohun ni payin e ni la lati oda wahala o ni payin aisun ni se asiri tolorun fi ba mejeji o si tu ya si wani o ba li basa o ma li yuri ya o ma sa o hatima o ba wa mejeji ba wa de ko asiri won gogo won ba da mejeji ba ni sko asiri awon asiri ti o fasira awon tele o fasiri na ya imi pa Olorun mo sale le won amin e ri ke bi awon ijoba ba mu oda na aso yi ara re won si da won gba na won agba so e te won gba won bo aso yi ni Olorun re won wa gbe aso adanwo si Olorun koda bo ba wo sokoto de ba won si gbe okun sokoto ni aso to ni namba Olorun mo ja ba won wo aso yi ni agba lara won ọ̀pọ̀ wá di pé wọ́n ríra wọn irú bẹ́ẹ̀ ọlọ́mọjọba wa. ìnáwó yàrá kó wà wá kọ́bí lọ mí àìsùn látara ọ̀nà wọn. ọ̀sẹ̀ láàrin ojú rẹ̀ ń lépa wọn ó sì rí wọn. mí àìsùn látara ọ̀nà wọn. àdẹ́sí rẹ̀ yí ọ̀làwọn ọmọ ogun kọ̀ọ̀kan tí ń dẹ́sẹ̀ tí ń dẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan wọn. ẹnà ọmọ ogun ẹ iná lọ títẹ mu iná ọmọ ogun ẹ iní gbọtẹ mu iná ọmọ ogun ẹ iní sìgátẹ mu gbogbo nǹkan dáradá ni ọmọ ogun èso mi. iná jáde náà. wọ́n tún wà lórí fún mi gbọ́mù. ẹ máa po kẹ́míkà pọ̀ ọmọ sáyẹ́nsì. iná jáde náà ṣàyàtì iná àwòlíyá nílẹ̀ bí iná láyé omi náà. Èṣù ní ọ̀gá fún gbogbo àwọn tí ọ̀pọ̀lọ̀ ń bọ́ ní wọ́n máa mú lọ́gà. Ọ̀gá lòun náà ó sì láwọn ọmọ ṣẹ́. Wọ́n máa mú lọ́rẹ̀ òun náà wọ́n máa fi sọ̀gá. Gbogbo wa mú bó ṣe bá ní lọ́gà rẹ̀. Ara ń kìlọ̀ fún àwọn aláìní pé ká máa yóò rí wa mú. Wọ́n ṣe bàálù bá ṣàdá. Bàbá wa sọ fún wa pé ìbàjẹ́ lélẹ́ yẹn máa dé bẹ́ẹ̀. Ìdàbà kọlu wajadi náà lẹyìn ha abana. àwọn ọmọ ti bẹ kúlọ́hún bàbá àwọn ọmọ ni. wajadi náà lẹyìn ha abana. àwọn lásàgbọ́nlé àwọn ni. abana. àwọn bọ̀wọ̀ tí lè bàbá àwọn ni. abana. àgbèrè yìí lásè kò yá àwọn ni. abana. wọ́n tó wọ́n ṣe ní táwọn báńkìlẹ̀ àwọn làwọn ṣe. wàlọ́wù abana bí ha. Ọlọ́run wá ní. Kùn iná lá. Báyọ̀ àbúrò mi lé màá. Bẹ́lẹ̀ bàjá.
kabila takube dada eyi to n yo waye olowo fe abila na wa takube abila bi baba wa ti to mi ya to won owo te wa to pe baba te lo mo owo te wa o ye ko mo pe abila ni won bile kabila eyo jo sin to buru pe kokun yo fe ni to sagba re lojo ori bero ma na bi adam do joko sele eni ba ju ni lo iyan le fe asima fe ni ti o to ni ade fe eni ti o to ni eyo na lo ran nabi to je pa nabi na fe ya wa sayyidatu adijatul kubra adijatul kubra idi korraba qurbana kabila takoko won ni gba an to an be ni pe e je kamuje kamuje ni itin ye mo muje yi e je adibo ni ko ba tun goyun ye idibo yo wa wa ni laarin awon mejeji kabila agbelohun agbe ni abila ohun deran je ni ise baba won nu be meji agric ti bere na nu ni akan je baba won na adam agbelo won na kabila wa farama ijagbe abila farama lati ma dara kaluku wa mu nkan ise re ita fe fi dibo yi kabila ohun mo nko ko kale pe nto won fi dibo ni abila ohun fa agbo kale pe nto won fi dibo ni alẹ́pẹ́ tó lọ bá gba tiẹ̀ òun ní ọ̀fẹ́ ẹni tá n sọ̀rọ̀ rẹ̀ pàtùkù bílẹ̀ mi ní ahadi ìmá ẹ máa wá dìbò láàrín àwọn pàtùkù bílẹ̀ mi ahadi ìmá aláwọn gba tẹnìkan kọ gba tẹnìkan ẹnìkan wọlé ẹnìkan ò wọlé ẹni àwọlé ń jọ nàní abila nítorí pé bí ọmọ tọ́ba kọjí bàbá rẹ̀ tọ́ba gbomi ojú lójú bàbá rẹ̀ níta burú kábílà lọ́kọ́ dalẹ̀. ìwọ náà lásájú kàtàkìlọ ọmọ ni aṣáájú tìẹ́ náà bó ba ti ń gbó bàbá rẹ lẹ́nu. ọ̀la pé ní tí bàbá fi dájọ́ sí ni abila lò ọ̀la ń gbà tiẹ̀ kọgbà ti kábílà. wọ́n mú yúta kọ́ bẹ́ẹ̀lì mi náà lẹ̀ áákárì. àwọn ọ̀gá tẹ̀lé kejì ta kábílà lọ́lọ́run bá kọ̀gbà ti kábílà. kọ́lá làákìtù lánàkà. ni kábílà máa sọ fún abílà tọ ọbàjẹ́ òkú ara rẹ jẹ́ kọjá síbi àbáwáyé ìhun lòun fi ṣáyà òun ọkọ̀ ọ̀ kọ́lá ó sépè o mọ láàmú ìbúra láàmú oúnjẹ láàmú ẹlẹ kásá o tó mọ nù lọta òkèdè náà pé tó o bá fara máa ní tóun náà wọ́n sì wọ́pọ̀. àbùtùlá nàkìá. àwọn gbẹmí rẹ. kò ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tẹnìkan bá jọba tẹnìkan wá jẹ̀bà kẹni tó jẹ̀bà wọ́n wá ní dẹ̀dẹ̀sẹ̀ àlọ́ba lòun ó jẹ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. gbogbo ẹ̀ olóṣèlú ń jà tí ń bá bọ̀ náà lẹ́nìkan ti wọlé lẹ́nìkan nìbú ẹlòmíì ti wé sí. bẹ́ẹ̀ tí wọ́n fi bẹ́ẹ̀ lọ́la tẹ̀ ń pa ara yún náà lórí kábílà náà ló ti bẹ̀rẹ̀. a lọ suprimu. kọ̀lá iná bá yẹ ta kọ̀ pẹ̀lú láàhùn mí náà lè mọ́ ta kí. bàbá náà wọ́n gba tẹni tọ́gbà wọlé lẹ́ni tí ń payẹ ọlọ́run òun ni abila. abila. la ń bá ṣe títa ìlàyà yàdákà lítà kìtúlà ní. abila wa ń sọ fún kábílà pé tó o bá náwó rẹ sí mi láti fẹ́ pa mí. máa ànábì bá a sì ti yà di yà. ọ̀rọ̀ ní ẹrẹ́mìlẹ̀ ni tí ó da padà ṣe mi ò ní náwó tèmi ṣe ọbẹ̀. ìlẹ́yìn dá lé àkìtù lágbára. mo ní gbèrò ohun tí wọ́n gbèrò ohun ni pé èmi náà pa ọ́. ìní àkàbọ̀ láàárọ̀ pẹ̀lú àlàmì. torí ọ̀rọ̀ náà wọn bá ń bà mí mi ṣe ń pààyà ọlọ́run ọba tó dá gbogbo wa. ìní ùrí ju à ń tabú àbí ìsinmi wà ní símíkà. alákejì tí ń pààyà lórí ìwọ kábílà tó ń jẹ́bọ̀ ọ̀dá mi ni kéye ẹsẹ̀ mi àti jẹ́ kọ́mọ àìjẹ́kọ̀ òníkan ló rò gbogbo ẹ̀. ọlọ́ọ̀ fún ẹ̀ pé wọn ló kó gbogbo ẹ̀sẹ̀ mi àti tiẹ̀ ló máa. pàtàkùn nàmí
Mese ba ti po yo pada diru na o ta ni ka ja za o ta ni mi toni ese esen esen ti o ma be fun gogo alabosi o na ni di ana o se dede oro baba wa pe rabbana salamuna afusana wa ila mabdirina wa la la huma na la la basi Sorry, take me away, Akila. Oh, assassin. A couple of better habila, Tonda Rando. Kabila want to pay. So you go back, I come up with Papa, Masakari, Lidona, who a looted bankama. Oh, bankama, good.